àwárí bàbá àwọn ẹ̀wù. ilá tó bá dára lọ́jà lóbìnrin á kó. bàtà tó bá dára lọ́jà lóbìnrin á rà. ọmọ aláṣẹ járe lé ọmọ ọlọ́jọ́ bí ẹ járe lé màmá mi onínúure. ọmọ aláṣẹ mọ da wọn mo dẹ̀ gírì. ẹ gbọ́ kí làwọn mi gbé ẹja lánà làwọn mi gbé. ó di ilé màmá wa Táíwò Elizabeth Àdìgún. ọmọ ìta Ògbólú l'Ondo State. ẹ kú ọdún màmá Ọlámídé. màmá Adédọ́lápọ̀ màmá Ayọ̀mí pọ̀ sí. ẹ kú ọdún màmá Tolúwalọpẹ́. màmá Olúwatìmílẹ́yìn. aya bàbá wa Dr. Johnson Táíwò Àdìgún. lọ́lá Olódùmarè ẹ ò wá ní sáré kú ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ lọ́lá Olúwa ẹ̀ sì ní jàbí kú àgbà. máa wá Táíwò ẹ kú ọdún. ẹni tí gbogbo ènìyàn ń pè ní Ìyá Àdìgún. mo kí yín olùkọ́ fẹ̀yìntì retired principal. òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni Ọlọ́run ló bá wọn gbọ́ bùkátà. ẹ̀yin ti sọdún èyí kọ́ lọ́run jẹ́ ṣe èyí tó pọ̀. màmá wa Àdìgún tẹ́ bá wá ń gbóhùn mi. èmi Ọlámídé Ọlálẹ́yẹ ló pè mí bòun kẹ́lẹ́. ọlọ́mọ aláṣẹ wá bá ń kí màmá mi onínúure. màmá wa lọ́lá Olódùmarè ẹ̀ wà ní kẹ́jú kú. lọ́lá Ọlọ́run kù sọ ọmọ kó túbọ̀ ta fún yín jẹ. màmá wa kọjọ́ tó tẹnu gbẹ́kọ̀ ẹ̀jẹ̀ ń jíṣẹ́. ìyẹn tọ́lámídé rán mi. ó lè kú ọdún ọmọ ìta Ògbólú. ọmọ láti ẹ̀yìn àwo. ẹ̀mbẹ́yìn lọ́mọ wa ń mẹ́kù. ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. èèyàn tó yẹ bàbá yín lónìí ẹ má wulẹ̀ mọ́ kọ́ dání. ó kú ọdún ọmọ olókun tí sọ̀rọ̀ dayọ̀. ó kú ọdún ọmọ oní òòrè tẹ́rẹ́tẹ́ yá àpọ̀nà òkú gbẹ́lẹ̀. torí òòrè tẹ́rẹ́tẹ́ lọ́nà ti gbẹ. ó kú ọdún ọmọ olégùnkẹ́ ọmọ òkè àpà. ó kú ọdún ọmọ wọn níta Ògbólú. ó kú ọdún ọmọ olódò ọjà. màmá tó rẹwà màmá tó gáfẹ́. bí màmá ṣe ń dàgbà lẹ́wà òun pọ̀ sí. ṣèbí jẹ́jẹ́ lẹ́yìn rárìn tegun lọ́tà ń sáré. ìgbàgbọ́ nínú Jésù ni kì í dojú ti ni ó ń bẹ bí akọni ẹlẹ́rù mọ́ bẹ̀rù. ẹ wojú tí ó lo mékọ̀pù tó sì ń dán. Dr. Johnson Àdìgún ló lọ sọ́jà ló mú kẹrò dòdòdò bọ̀ wálé. lọ́lá Olódùmarè òyà wá níyàyìn. lọ́lá Olúwa kẹjọ gbó téyín àfitán lẹ́nu bàbá. lọ́lá Olúwa kò fọwọ́ pa òní tẹ̀yìn àdàgbà òmù ní tòsè. àgbórá kòrò ń ti gbé. lọ́lá Olúwa kẹ́ gbọ́mọ owó tí gbólé arọ́. lọ́lá Ọlọ́run iwájú lójúkùn gbé iwájú náà lẹ́ẹ̀mọ́ lọ. ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bí lórí àtẹkárí yín níre lọ́lá Olúwa. lọ́lá Ọlọ́run ẹ̀yin ò ní tètè kú kẹ́yìn kó lè máa ròyìn iṣẹ́ eré ọwọ́ Ọlọ́run. ìbùkún ni fún yín nígbà tẹ́yìn bá ń jáde. lọ́lá Ọlọ́run ìbùkún ni fún yín nígbà tẹ́yìn bá ń padà lé. igbá alẹ́ ẹ̀yin èlé ni. àwọlé ẹ̀yin èlé ni. lọ́lá Ọlọ́run Olódùmarè ẹ ò ní síwàwù lójú àwọn abínú ẹni. lọ́lá Olúwa gbogbo tẹ́ bá ti ṣe kọ́ máa dára lójú ọmọ adarí wọn. ẹ̀yin ti sọdún èyí lọ́lá Ọlọ́run ẹ ò ní fèyí ṣàṣe mọ́. lọ́lá Ọlọ́run kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ bó ti wá wù kẹ́ ẹ pẹ́ láyé tó lọ́lá Ọlọ́run ẹ̀ ní mọ sàárè ọmọ. ẹ ò sì ní fìṣẹ́ lò gbà. ẹ ti fi dúdú tọmọ ọlọ́mọ. lọ́lá Ọlọ́run kẹ́ ẹ fi funfun jọrọ̀ tó wà ń bẹ̀. Ìyá Àdìgún tẹ́ wá ń gbóhùn mi. Ọlámídé Ọlálẹ́yẹ ló ní kí n fèyí kì í dédé ọmọ aláṣẹ ló kọ tèmi. bàbá yín tí ò ní bèjì rí tó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàbí ẹ̀.